Aṣẹ́tẹ̀lé. Aṣẹ́ fún collision. Oh God. Ilé fún yẹn gbéra. Ó gbéra. Síwẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Sínú ìwé branding. Bẹ́ẹ̀ni. Orí kìíní. Bẹ́ẹ̀ni. Ẹsẹ̀ ta sòtúdò. Ó sì ṣe. Kà síwájú. Wọ́sùwọ́sùwọ́bì. Oh God. Wọ́bì wọ́sùwọ́bì. Oh God. Wọ́sùwọ́bì. Oh God. Mo gbọ́ strength. Okay. Mo gbọ́ weakness. Oh God. Mo gbọ́ opportunity. Oh God. Mo gbọ́ strength. Yes. Ta sòtúdò ní ẹ. Yes. O ti analyze ogún ẹ. Yes. Ogún ẹ gbéra. My God. Ogún ẹ gbéra. My God. Ogún ẹ invest. Yes. Ogún ẹ extrapolate. Yes. Ogún ẹ nírùngbọ̀. Yes. Ogún ẹ tún lo glass. Yes. Ogún ẹ lo fìlà. Yes. Kí ni mo gbọ́ létí mi? Yes. Ó dìbọn. Bẹ́ẹ̀ni. Yes. O gbéra. Ayé di brand. Bẹ́ẹ̀ni sọ. O da ìdẹ̀ títì. Ayé ẹ̀wọ̀ black. Bẹ́ẹ̀ni. O gbéra nìyẹn. O deep. O deep. Èmi fa ayé ẹ̀lẹ̀. Èmi ti lọ nìyẹn. Asango. Oh God. Hold on.